mo ile ni mo wa mo boki ki olorun se ti oba akiri sore asore kiri baba ma ku ise o ile ni mo wa ile ni mo wa ile ni mo wa mo boki ki olorun se ti oba akiri sore asore kiri baba ma ku ise o baba ma ku ise baba ma ku ise o Olorun se bi oba to nda bira wo bo se nworan o le pe soke fo Olorun ani baba ma ku ise baba ma ku ise o ile ni mo wa mo bo kiki Olorun mi asore kiri baba ma ku ise o baba ma ku ise baba ma ku ise o baba ma ku ise bibeli so ninu iwe orin Davide o ni oluwa yara gba mi Olu aya latin mi lowo ki oju ki o ta won ki wa okan mi ko won ki o da mi ko won ki o pada seyin laaro yi olorun fe gbe wa nija olorun fe ja fun wa ni gbogbo ona e je ka tete sile fun oro olorun ati fun adura ati awon ona ti a tun tele ki a le ko ikogun ka de le segun be se n wo wa te de n gbo wa olorun abaye yin pade olorun mustafa se bebe o se o ki olorun alaafia ki o wa pelu gbogbo en to npo ohun mi loni mo gbadura fun o loruko jesu ki lekun ayo re ko si loruko jesu amen gbogbo agbara to da bi irin to di ona mo to ni ko sibi to fe gba lo agbara olorun alaya ti awon geni re to ran si waju peteru lati silekun irin pelu owo agbara oya ki awon geni ye ko sokale kan sile ko ayo fun o amen bi turi ga mo tel uribi na yaka mo pani ase loru ko je buri ko na ma la fun o amen oya ma la amen ma la ma la ma la ma la ma la ire ti nbe ni opin ose yi o ma te o lowo amen wa de se bi oba amen yesu oluwa wa amen oruko mi ni apostle doctor smo mustafa jp baba se bi oba lati jo see the Golden Church land of reality se bi oba bus stop bare mu idiobi airport area ni ilu ibadan omo olorun jesu ele tun sise agbara lati owa pastor smo mustafa jp baba se bi oba o fe sise iyanu itusile igbeja ona bayo lo se ile yi o iwo re wa ni riri ise agbara lojo sunday ninu isi ologo lago mejo uro simo karabo wa wo bi olorun se tu awon eyan re le ojo wednesday ni pati atu abaje munye agbara lati se bi oba ago be so uro si mejila ni ofo awon eyan ti re ti pe fun mi ase ti bale o tin dare re se ni gugu ona opa woli ma jemu ati awon lori emi lo ba n pelu apostle smo mustafa jp baba se bi o ba si se rese o ma je ki si ami ati yanu to se yo fo won eru dara po ma awon omo lorun ni ijo seed of Christ Golden Church International lati ore mi just press tabi airport road e so fo lo kada pe oja orisun ba dele lo ni bi obi e so kale ni se bi o ba bus stop ase atagbara to ma mu oja bi o ba ona bali oloruko jesu Olorun to po ni pa ti agbara en to ni gbogbo imo lowo loruko Jesu gba ope wa amen Oluwa so kale wa amen gori foruko la re hallelujah Jesu Oluwa wa amen ati wa ni abala ala bayi ala meji to wa nbi won gun e je kin sare rose ranse kan ni ohun wa ni bakoni awon o de ngba dua adua to ngba ni pe Oluwa da ogo mi pada bo se n gbadura be na arakunrin kan yo si but o wa so akisa o de di owo osi re mu o de bere si n gbadura fun je bo se n gbadura ye be lo yo ko re o yo si iyen di lowo otun mu o na n gbadura fun adura di meta obirin yen gbadura dogo mi pada okunrin yen gbadura fun oko re n gbadura fun ogo re na ni won bere fun ni oju ala be na oko re n gbadura ati fa sugba arakunrin yen na n fa pada oni gba to wa ya won gbadura yen debi wipe okunrin ti aso re je akisa aso ye ya mo lara to wa ku kiki singlet ni orun arakunrin ye ori eyi na ni won wa adura yen na gba titi ofitaji gbo etuma ala re so fun o pe oko re ayan fun o ni tori pe owo otun re lo di mu sugba oko orun be fun o
to ja lato akisa tin fa wahala sinu aye re wahala to nfa yi o na ni aso akisa to wa lorun e adura te mejeji npapo o de ngbona lowo lowo aso akisa e sonu ni oro amo ko ti ifi o sile o gboro gbadura ko fi o sile parapata ni toto ah kori je kori mo yo ma tan sugbon o san ki okunrin e ko fa yi e sile wa awon iko olorun kan se itu sile fun o loruko Jesu ogun aye o de bori e amen ekeji dabi re arabirin na ro lala na won loju ala won awon ri pa won wa nile idara won kitchen won o lo wa ri akan akan o ri ninu kitchen o le ru abon pe bawo lo se wole o ba kuro ni kitchen o ba bo se ti room o wa ba ijapa meji nbe ni enu ona yara oko e ikan lowo otun ikan ni owo osi awon mejeji won si wa nbe o le ru tun ba won si pe ah ki la won eleyi kini won wa debi ori be lo nwo yara o ba oko tun gbadura sugbon ni ba to tun ma jade o tun ba awon japa yen be ni boko se ngbadura be ni awon japa yen to bi si kokoro to njabo won de nje kokoro na orun won de ngo si won de ndagba si ninu sitin room be igba to ko ma gbadura to tun ma jade o lo wa ri wipe eru o ba oko rara o ba to ba oko pe ah ori awon japa won ni ba won se wole si bi oni ko ti ejo oko loju pa won je kokoro orun won de go ni fun won le oko de wo yara lo be lo ba taji ala yen so fun o pe to ba ri alakan ni oju ala yala won fun o ogbe abo wa lowo e iyen je ibukun patapata ti enikan ba tumo re fun o yato si eyi a je pe iwo funra re onilo ko lo gbadura lati bere tumo funra ara re alakan oni tumo me ju ibukun lo ko gboro jabo lowo eyan won gboro gba lowo eniyan ko gboro so lowo eniyan won fun o abo ori abo wa pelu e abo pa loju ala gbogbo e patapata lo dara so wa ni japa to ri yi eletan patapata ni o lati gbadura laarin wa ti oko re eletan wa laarin yin emi etan ni yen o de je meji o lo fa ti e firibu kun alaka tin ben kitchen te fle je to wu yin so e gboro gbadura daada nitori pe ijapa meji yen gboro jade kuro ninu ile yin ti emi yen ba njoba sibe ati le se bi oba ninu ile yen o ma le die o emi yen lati jade so lowo nu maje mu adura ko be olorun emi etan laye rablaye oko re ko lo ko le jade nigba na le di ominira tewe bayi ko gbadura bi oluwa ti nbe ti emi e wa na waju oluwa ti emi du emi etan ninu ile re ati wo to ngbo mi emi etan ye ko pare amen ara nu gba amen yesu oluwa wa amen olorun mustafa ni o la labaro wa sore imajesi kile oni o potosu olorun alagbara la ase ti o yi pada talent ole doju koyin mo gbadura gbogbo en to ngbo mi mo so fun o pe gbogbo agbara tin toju ala doju ko to yu aye re lenu loruko Jesu ohun ma bawi amen bo adura amen Jesu oluwa wa amen loruko oluwa wa ri anugba amen a adura ni gba agbara oke gba mo so pe ose igboro ni agbara a de gboro ran oro jade ati ase awe ati adura ti ambabo onilope 41 be si ni awe pade awe akoko e ja akoko to ni agbara awon muslimi awon na wa ninu awe awe wa pade awe bawo loro re o se ni gbo bawo ni oro o se ni dayo ko si bo se ma ri dadan ni ko laluyo tori pe olorun ma ba aye re pade itan re gboro yi pada eh e gbo mi ogun eniyan mo pa ni ase gbogbo agbara to dide lati ba o jagun loruko Jesu orun abawi amen emi ti e bere pe kilo fa gan to gun fi apo laye to yi iborogun ti a wa awon won ni mo fogun jani mo wa ka bibeli titi lati Genesis dey fi han nigba ti mo n ka lo mo debi kan mo underline e ninu bibeli ni kan bi 1988 ni mo discover e igbe mo mo pe yes ile aye ogun ni teyan o ba le gbadura ati ni asiyori o ma le mama re le ma je alagbara okokun baba re bakan na egbon re abi aburo re koda o sese ki en to je step mother ko ma je alagbara okokun sugbon satani o se kini o ma lu enikan lati dede ogun papa tolorun ba wa se to wa je ologun omo to ko irawo waye ah won ma gbogun ti o ko si ona to le gbegba ogun sa dide ni to ba wa le gbadura to ba je alagbara nigba na lo ma bori
won ko Jesu mo gbadura o ma bori ogun amen igba to ba bori la fi oride igba yen lawon eyan ma parapo lati ba oyo igba yen ma to celebrate e tan ba de ti celebrate e adura o ti igba ni so lati gbadura ni adura se se pataki mo ma to gba leni ma gba mo de padura re o gba amen mo mo gbo do ri yanu o gbo do ri yanu amen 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 o le de bi pe awon kan wa se pe won ba irin ajo won de bi pe won ti de ikorita ogo ki aye to tobo be ni won ti ri ogo yen a de mo won loju awon eyan a ri pe ah ogo yen ti de sugbon nkan kan o sele nigba ta ba ti tobo o pari so o gboro je alagbara atara ki kanju ninu emi bi be ni pe ijoba orun o di afagbara wo awon to lagbara ni nfi agbara ati pa ni won fi ngba awon wo lagbara gan awon ta pe ni alagbara ni awon ti le ngbadua o nji fun iri owuro nipa gbogbo o ngbadua o ngba awe a pe so oro wa nbe awon kan won yi ni so eniyan di alagbara ninu emi aki kanju ninu emi so o gboro je ole mo de gbadura loruko Jesu o ma bori ogun amen ke lo fa ti ogun fi po to be ni aye okunrin kan gbe ni orun tele sugbon o saseju nigba to saseju lorun to damu won bi awon angeli se ni agbara to o damu won o damu won o da won ru o da rin won ru kan to ale saye a wewe mimo mo wa ninu iwe fi han e ja lo tori kejila a ka ese keje ati kejo e ka kin gbo kilewi ogun si nbe ni orun aye ko niyan o an soro nipa orun ibi ti awon angeli gbe awon to ri olorun loju koju nibi ti awon agbagba merede logun nibi ti won gbe wa won ni ogun wa be ogun yen le gan awon wu lo fa ogun sorun e ka we michael ati awon angeli re ba dragon na jagun nigba ti ogun yen wa po olorun o fi re embarrassment wo leleyi ire ama tebi ma won omo ogun wa nbi lara won ologun ti agbara won o to nkan to be awon ti a le to be rank won o ti po ninu ogun lara won michael wa elomi po olori ogun orun ni bibelu so pe olori ogun orun ni michael o so be sugbon kan ninu awon jagun ode orun ni michael je now won wa yan pe iwo michael okunrin ti nda arin waru ti o je ki okan awon eyan o bale ti nda mu awon angeli ti se won si basibo oya lo re baja yes dragon ni no si jagun ati awon angeli re se mo pe ke se o nikan so o ti ko gang gijo bo yo te fe gbajoba na mo tin wa be ni ogun le gan be yen o gbona girigiri oya lo baja so ati satani dragon ni na ati awon angeli re won wa ko bi ija fi michael ati awon omo ogun re ti won jo wa yes won ko si le segun bo no se segun won o le segun yes be ni a ko ri po won mo ni orun igba ti ogun yen le awon angeli yen baja won de le won so kale si aye ko si ipo won mo lorun rara yes a si le dangoli na no jade won le jade lorun won segun e won wa le jade patapata lorun ko se ti won le pa you can see now ki se ti won le pa emi ni o wa ni program lana ni program ta se ni head of headquarters lana o ni agbara mo so mo ni emi eku be ni to ba wa loju ala re awon emi kan dide won bo jagun olorun yin bo si won eloma no na won na won won pa won pa won pa won jo keji o tori won emi ni won so emi eku emi ko ki ku sugbon en to lu emi yen lo le doju yako wa de segun emi ya shift a lo si ibomiran eto pade Jesu be ni won ni awon po ninu manye but Jesu le jade kuro ninu manye won jade lo won wonu agbelede won de se kini o tupu o lo nu okun iyan kene manye di ominira mo se da lati gbadura emi yan lati fi aye sile ogun yan lati fi aye sile so won le pa kina se won le pada si aye yes ejo lai lai ni. Ti an pe ni esu. Ati satani. Ti tan gbogbo aye je. On tan gbogbo aye je. Yes. A si leju si le aye. Hey, wala wade. Nigba te enikan daun lamu lorun.
te wa leju saye nja yo kila kala won tin be laye o wa se eyin te awon to ri lo baja yen o aye a eri won o le ri esu awon emi ofurufu awon alase bi okokun be ni a ri won lati bo ba won ja ja ti emi ta lo le ba waja olorun e ri la o pe lati gbeja waja yes asi le awon angele re jade pelu re awon yen ni won kun aye won be ni family e won wa ladugo e in wo market abo e ma fe fun any secret kan holy michael teri yi michael yen ojo kan ni assignment e ni aarin ose ojo kan yen ni ojo sunday o ni say that time say ati le pari e bayi be ni aro la sunday la pari e tori michael he say holy michael la ma pari e si eni kan ni kilo je be o le mo tori pe o ni mo de be awa ta fun la ma so fun o Benny, I see your long home bep and one will need it. He said, Danyama Niagara. Canada now, Monaco told you by the Medi, I think better dry at Monday. So, Larry, oh, not that to feel bad. Oh, my leg, Bamidada, Niapetegon, oh, not a man, Larry, my one life. I go bad dry, I go my fabo, Labelle. I de party, ne, I go mejo, Otton. O tu di asale a wa pade ni apata la go meri o ma le gan mi o nigba ani won o se won ti mo le se kan le wi pe o se iwon ti o le se bi iwo ba gbagbo mo so fun o ti admire ba netuma to ba le fitara gbadura ta fe gbaye mo wi fo pe gbogbo alagbara ti yo aye re lenu ijoba kokoko ti yo lenu loruko Jesus ina ko jo warun amen gbadura amen Jesus oluwa wa amen engineer ja sere gbo eri ato wonu adura lai kilo ja si ewe ewe oruko yin ati bi ti e tin pe oruko mi Zainab mo pe lati ju kene to lu ate fun yin nkan to lu wa se fun mi o po gan physically cause olorun fi nkan to po fun mi especially ni po oro boxing daddy ni won je nkan to je fun ma mo ti gan se understand sa so but iba awe 50 days ta se ton yen be iba yen ni mo so fun boxing kan na ma do iroworo nkan kan bayin then ileti dad mi tin de apartment wan de abi 10 years old na tin de be so tin lo be abi 16 years so asa na so fun to kon kuro nbe won de mo ti gan wa ma subu won ma se orisirisi e so wa Nigeria ngba yen ah ben mo so wa Nigeria ngba yen okay then but so today by na last be 2017 to ba to the boxing by ba shallo monday alo sunday mo ti ma mo ti yo ẹbùn tí wọn máa sìn kí wọn ṣubú sí mọ́nà tẹ̀lé mi ìyànà ṣọ́ọ̀ṣì lé mi olódó lé mi gbọ́dọ̀ tó náà wá ṣe kí máa wí sówó púpọ̀ wọn ni pé nínú fíṣídì ìtàṣe tán yẹn mo ṣáà mí ìjẹ kọ́ ọ̀mọ́ kúrò lẹ́nu ni pé kọ́ náà jọ kó bá mi ṣìyà nínú ayọ̀ bọ̀ báyìí ìtọ́jú mo fẹ́ sọ pé ọlọ́run ṣì ńlá nínú ayọ̀ wọn pé wọn mọ sí yẹn mọ́ mọ sí mi náà kó kúrò lọ́dọ̀ wọn wọn tún padà wọn tún kúrò wọn tún padà bọ́ mo ṣàdúró pẹ́pẹ́ ọlọ́run ṣe wọ́n sáré kúrò níbẹ̀ wọ́n kúrò nílé yẹn wọ́n dẹ̀ fọ́ sí mi sílẹ̀. Hallelujah, that is great. Ọlọ́run ṣe inú mi tó gan ni. Mo gbàdúrà lórúkọ Olúwa. Ọlọ́run ṣe ńlá fún fún tí àwọn tó ta jọ ń ṣiṣẹ́ nígbà kan díẹ̀ láti ṣe ọlọ́run jẹ́ kí mi máa ṣe kí n lè máa ma Hallelujah. Olorun seun. Olorun. To, mo gbe owo mi soke. Mo gbadura fun iwo ayanfe. Loruko Jesu wa di nla loruko Jesu. Amen. Ogun to se ni delay, ogun yen o ni gberi mo loruko Jesu. Amen. Gbogbo eni to ba n gboro eri ti won ba ti gbagbo, Olorun mi yo ya won na loruko Jesu. Amen. Jesu, Oluwa wa. Iwo le ri ko mami sare wa gba igba lare o ko to pe eh sare ba mi kori oluwa ya mi gba lawa nini la oya oluwa ya mi gba lawa nini la eh oluwa ya mi gba
Jesu orun jogba amen owo tale oto ode loruko Jesu orun jogba amen loruko Jesu odi asago amen o ti ri be sare pariwo oluwo so mi di asago so mi di alagbara ni gbogbo na soda dra o Jesu o Jesu oruko Jesu eh mi mimo ayelayo so mi di asago so mi di alagbara Olorun to po ni pa ti agbara mo gbadura ni oruko Jesu te Nazareti ina agbara nla o ma jogun aye re run amen ha mo ni o ma jogun aye re run amen o ma jogun aye re run amen o ma jogun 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 run amen gbadura Jesu Oluwa wa amen toju apere wa gbo yen loruko Jesu wari anugba amen iyanu ma sele amen lagbara laaro yi mo so pe a ma pade ni apete eyin te wa lapete e mura sile gbogbo agbegbe apete parapata wo to wa ni UI ni o wo to wa lawo tan ni o e ja pade laaro yi to ba ti de garage apete yen so po nlo si se bi oba ni ona laadura ka jo gbadura iyanu ade sele ta ba ti kuro nbe to ba di role laago merin a o jo pade ni apata ka jo gbadura ego ko dede da fun eniyan sugbon mo ni enikan ti mo ba eyan se loruko Jesu o ma ba o se amen to ba ti de bi dogo bus stop ni apata so wi pe o lo se bi oba won a gbe o wa be dogo bus stop lago merin si ago mefa wakati meji pere ni a o jo die na dua to ba nbo mo gbagbe o apere gbagbo yen ko wa lowo e eyin te wa ni yemetu a ma pari se da yen laaro la a o jo wa nbe ni lagbara olorun lago meje gerege la o pade nbe a o de ti pari lago mejo abo ibo lati ma pade ibi di ace hall ye ibe lati ma pade the ace be la ma pade legbe turaya gogogan la ago meje laaro si ago mejo abo ajo wa nbe ni ka jo gbadua
kunde da fun eyan loruko Jesu aye re ma fo amen mo ni aye ra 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 fo amen loruko o ma dara fun o oro ra dayo leri ase fo bo ra jade ko ade se bi oba Jesu oluwa wa amen kono ba sile fun ebe adura ati ibere 070-4178-0219 send the message yes orele 080-820-8888 loruko Jesu oro ra dayo amen kolon ba fi si olokan lati si onko fun ise ranse fun ise idamewa o fe san ore abi o fe ran program yi lowo ko number isile 30-32-67-02-85 Mustafa Solomon Moses lo ma gbe jade ni first bank loruko Jesu oro ra dayo amen o de ma dara fun o eni olojo ebi oni ati e te se wedding anniversary mo gbadura fun aye yin ma fo amen gbogbo te wa kiri o ma teyin lowo loruko e ori anugba yo de dara fun yin amen happy birthday and happy wedding anniversary loruko Jesu oro yin adayo amen e o de se bi oba gbogbo yin o jade be ni yo ri Jesu oluwa wa amen sori to ba ti di aro la e toju apere gbagbo yen toju ike omi kan wa de ko apere agbo yen sinu ike omi yen e ko sinu e ko gun gborogboro soke be ko sinu e ka jo pade ni iri owuro lola ola la ma pare program ya dadani ko ri apere adura awon to ba gbadura won ma ri apere ni lowo re bayi mo fe gbadura bi oluwa tin be ti emi re wa na wa ju oluwa eni ti emi duo mo so fun o pe gbogbo agba ti yo lenu ati emi ti daye lamu lati oju orun loruko Jesu won ma gbaida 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 loruko Jesu wa di asegun ona ma la fun agba ti di ona mo to lona oni la loruko Jesu o ye ko gbaida gbogbo to ba lo ba pada agbo agba ti be na Jesu ko ma san ninu e ko isi agbara aisan ko pare ko gbina ko ditan ofa ko jade e Jesu ko ma san da ko fa o ma dara fo o ma dara fo ona da fo wa ro je olorun wa ri teniyan ona alla ona alla ona alla ona alla ona alla hero tu ase o ya ko te olowo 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 alafia ko joba alafia o joba alafia o joba ben yo ona alla fo wa ni testimony 2021 won ma celebrate ya lord ko la won celebrate ya do adura Jesu oluwa wa amen bomi dada adua lo ngba agbara o ki gba ti toju omi apere babo e ki o de je ki ida e ko wa nbe to ba ti daro e ko sinu e ka jo fi gbadu a to yin sona ni o teyan o ba mo won ma so fun yan ti an ba le ti gba eyan ajere e awon to ba gba woli ni woli won ajere woli asiri kan be ta ma lo ni apete ati apata ni asale oni laaro la bakana awlo ni yemetu bi oluwa tin be ti emi re wa ni waju oluwa ti emi duro wa re ni ayo loruko Jesu amen Jesu oluwa wa amen so fe to alegbe re pe emi gangan le ri kan Jesus ele tu si agbara lato wa pastor SMO Mustafa JP baba sebi oba o fe si se yanu itu sile igbega ona bayo lo se ile yi o iwo re wa ni ri si agbara lojo Sunday ninu isi ologo lago mejo uro smoke labo wa wo bi olorun se tu awon eyan re le ojo Wednesday ni padi atu ama je munye agbara lati sebi oba ago be so uro si meji lani ofa awon eyan ti re ti pe fun mi ase ti bale o mo ti ndare re se ni gbogbo ona apa woli ma je mu ati awon lori emi lo ba n pelu apostle SMO Mustafa JP baba se bi o ba si se arase o ma je ki si ami ati yanu to se yo fowo na ru dara po ma awon omo lorun ni ijo Seal of Christ Golden Church International lati ore mi je express tabi airport road e so fo lo kada pe oja orisun ba le lo mi bi obi e so kale ni se bi o ba pastor ase atagbara to ma mu oja bi o ba ona bale olorun